tabarruj náà ní gbígbé ọ̀ṣọ́ hàn. Ẹ̀sìn Islam ní ìgbà tó dé ó bá àwọn obìnrin lórí pé wọ́n ń gbé ọ̀ṣọ́ hàn. Islam sì ṣe ká gbé ọ̀ṣọ́ hàn ó ṣe léèwọ̀. wala tabarrajna tabarruj al-jahiliyyati al-ula. lẹ́yìn tó lù wá pa àwọn obìnrin láṣẹ pé waqarna fi buyutikunna, ẹgbà ilé yín máa jókòó. wala tabarrajna tabarruj al-jahiliyyati al-ula. ìyẹn jẹni tí wọ́n máa fò jáde gbọ́sọ̀ hàn gẹ́gẹ́ bí fífò jáde gbọ́sọ̀ hàn táyé ojú dúdú àkọ́kọ́. Islam ò gbà káwọn obìnrin kó jẹ́ pé ńgbà tẹ́ bá jáde ńlé gbaná lẹ wá múra dẹ́dẹ́dẹ́ lẹ ródódó lẹ́ẹ̀kan dúdú lọ́nà tó ṣe pé wọn kì í rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá wà nílé. ọ̀pọ̀ obìnrin ló wà tó jẹ́ pé kò mọ̀ pọ́kọ òun ló yẹ kó wọn máa múra fún, òun ló yẹ kó wọn máa ṣọ̀ṣọ́ fún, òun ló yẹ kó wọn máa kún lójú. tó yẹ pé nígbà tí wọ́n bá wà nílé yẹn ẹlòmíì nínú kan máa rọrùn tòmátò, irú, àlùbọ́sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. tó bá ti wá fẹ́ jáde ńlé yóò wá lọ wọ tìsàlẹ̀ àpàtì, ọkọ ó tún wò yóò tún wò pa àbò náà kọ́ ni, yóò tún máa fi dọ́kọ lójúpọ̀ náà ni, nítorí pé kò sí bẹ̀rù Allah. ọkọ lọ fẹ́, ọkọ ẹyọ kan lóbìnrin sì máa ń fẹ́ nígbà kan. ọkọ ẹyọ kan rẹ̀ ń lọ yẹ kó máa ṣọ̀ṣọ́ fún, ń lọ yẹ kó máa gbọ́sọ̀ rẹ̀ hàn, ń lọ yẹ kó máa rí ọ kó máa dá lọ́rùn kó máa wò ó. ìsìnkú máa múra fáráyé. ọ̀pọ̀lọpọ̀ àwọn aráyé náà múra fún, wọ́n máa rùn pa níwájú ọkọ. Islam kò fara mọ́. wọn lóbìnrin tó fẹ́ obìnrin lé tó wá tìtorí wọ́n fẹ́ ìyàwó lé òun tó wá dí ọkọ lọ́nà láti bá òun ní àjọṣepọ̀ má lẹ́yìn tó ti fẹ́ ìyàwó mi. irú obìnrin wo lélẹ́yìn? wọ́n ń pèrú wọn ní nàṣẹ́zà. àwọn obìnrin tí wọ́n jẹ́ nàṣẹ́zà ọ̀nàlẹ́ tó ṣe tó takú mọ́kọ lọ́wọ́ tí ò gbọ́kọ láyè láti bá a ní ìbálòpọ̀. Islam sọ pé irú wọn ò lẹ́tọ̀ọ́ sí kí ọkọ náwó lé wọn lórí má. bàbá lọ rojọ́ fẹ́nikẹ́ni tó bá rojọ́ fún, ṣùgbọ́n àwọn ọmọ tó bá bí fún, ìtọ́jú àwọn ọmọ ọ̀ranyàn ló jẹ́ lórí ẹ̀. kò sì pa dandan pé tí ó bá tọ́jú ọmọ nǹkan tọ́jú wọn gbọ́wọ́ rẹ̀, tí wọ́n máa wá kówó fún ọ láti tọ́jú ọmọ tí wọ́n náà máa lówó lórí ara rẹ̀. rárá, ayé kí wọ́n jìyà lọ wà. ìrẹ́ntà kówó fún kó fi jíṣẹ́ fọ́mọ yóò nà ń bẹ̀. tó ń tọ́ bá fẹ́ ṣe fọ́mọ rẹ̀ tààrà lọ́ọ́ máa ṣe fún wa. ó sì máa fi yí ọmọ ẹ gbọ́dọ̀ fún ya yín bẹ́ẹ̀, torí pé ìyá wà nípò ẹni tá a fẹ́ bá wí. tàbá wá kìlọ̀ fún tí ó bá gbọ́, ònlọ́lọ́wà tún ní kẹ́ ẹ̀yàn lódì lórí ibùsùn, kò tún gbọ́, ònlọ́lọ́wà ní kẹ́ ẹ̀ nà ní nínà tí ò ní ní à ń ṣe ní léṣe. tí a bá ti wá sí gbogbo ẹ̀ náà tí ó bá gbọ́, ààyè kí ẹnìkan nínú mọ̀lẹ́bí ọkọ tó jẹ́ ẹni tí làákàyè rẹ̀ tẹ̀wọ̀n àtẹnìkan nínú mọ̀lẹ́bí obìnrin tó náà rí bẹ́ẹ̀ kí wọ́n dá sí wà tí wọ́n bá rí kí wọ́n tún wọn ká kí wọ́n tún wọn ká. kó tó wá tún di gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà tóbìnrin yẹn fi wà wípé ń kọ orún fọ́kọ, yóò máa wà ń pò pé tó bá sùn tí ọ̀dọ́kọ lóhùn mọ̀lẹ́kọ̀ máa làánà rẹ̀. kò léwu kú kí ní bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú. wọ́n fẹ́ ìyàwó lẹ̀ wá fẹ́ òun kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dì gánà rí. ìyàwó ni ọ́, ìyàwó lòun. mùsùlùmí làwọn atábàpẹ́jọ múlẹ̀ báwò. lórí pé kò ní fẹ́ ìyàwó mi, ó ti fẹ́ mi báyìí. àlálìkọ́ ẹlòmíín nu wọn ìyàwó mẹ́rin bàbá tiẹ̀ ní.
ọkọ wa fẹ́ ìyàwó kan lé ọwọ́ adìpọ́sẹ̀ ẹsẹ̀ kí lọ́sẹ̀ ọfẹ́ sọkọdọ́mọ ọ̀dọ́ ni tí ìbá sí pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà táwọn náà gbọ́n yóò lọ ṣàdéhùn fóbìnrin pé òun ní fẹ́ ìyàwó lé ọgbọ́n ni tí wọ́n máa bọ́ọ̀lù ó ṣe rí ni ìbọ̀pọ̀lọpọ̀ obìnrin tọkùnrin míì fẹ́ àánú ló sún débẹ̀ so ojú àánú tiẹ̀ ò sì fọ́ òrẹ́ ni tó fẹ́ ṣàánú rẹ̀ pọ́ fẹ́ ọ́ sì sọ̀rọ̀ ọmọ gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìyàwó rẹ̀ níjọ́ ni ìyàwó rẹ̀ di mami eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ wọ́n lẹ́ni tó súnmọ́ àwọn tí ń gbọ́rọ̀ ká gbọ́ yìí sọ yé èèyàn ni ẹ kìlọ̀ fún tí ó bá gbọ́ yẹra fún ìwà burúkú ó níwá ká máa gbé ọ̀rọ̀ ká láàrin àwọn èèyàn ẹni tí bá sì ti ń bẹ́ nìkan rìn irú ìwà tí máa ń hù òun náà ni wọ́n máa fi ròyìn òun náà torí ọ̀dọ̀wọ̀ wa ìwà tọ́rẹ̀ rẹ̀ bá ń hù ni wọ́n máa fi ròyìn rẹ̀ wọn ò ní wádìí ìwà tiẹ̀ wọ́n ní sẹ́ni tó bá lánàbí Ìsá alayhi salam ó ti kú kò ní wá ṣé mùsùlùmí náà lápè mùsùlùmí lápè àmọ́ ẹni tó pé lódo tí ọmọ kankan wọ́n kọ̀ pánàbí Ìsá ń bọ̀ so eléyẹn tó máa gbé sábẹ́ òfin ṣẹ̀ríya wọ́n lè dájọ́ fún pé ankara amran ma'luman min ad-din bid-darura ọ̀tàkù nǹkan kan tá a ti mọ̀ ní túláàsì nínú ẹ̀sìn torí pé àdìsí tó mú pánàbí Ìsá padà bọ̀ ọ̀pọ̀ débi kó jẹ́ mutawatir kò sí tako kọ lọ lálàáfíà torí àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tó bá yẹ pé wọ́n bá jẹ́ ó ń pera rẹ̀ lásìwájú kan nínú ẹ̀sìn ẹ yẹra fún un torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa sọ̀sọ́kúsọ yóò tún máa gbé mi yóò máa gbé tọrọ mi irú àwọn olódò bá wọn pọ̀ láwùjọ wa ń bì nítorí ọmọ ó sì máa pọ̀ ọmọ wọ́n máa ṣì àwọn èèyàn lọ́nà Olúwa sì sọ pé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá wa an taqulu ala Allahi ma la ta'lamun kẹ́ ẹ máa sọ nípa Allah ntẹ́ẹ̀mà níjọ́ la mọ̀ pé èèyàn ń gbéraga tẹ́ ẹ bá sọ òdodo tọkọ̀ tí ó sì ń fojú di àwọn èèyàn torí ẹ̀ ń gbà tẹ́nìkan bí anábì sallallahu alaihi wasallam léèrè lẹ́yìn tí anábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tí gbéraga tó kéré bí ọmọ anágún tí bá ń bẹ lọ́kàn rẹ̀ kò ní wà lìjẹ́nà wọn á lóun fẹ́ràn kó wọn wọ sọ́tọ̀ dá kó wọn ya arun orí òun ṣé gbéraga náà wọn pè lè anábì ní rárá o al-kibru batrul haqqi wa ghamtun nas kakọ òdodo ká fojú di àwọn èèyàn náà ń pè ní gbéraga kakọ òdodo ká fojú di àwọn èèyàn náà ń pè ní gbéraga aṣọ rẹ̀ dá òfin lọ́fíńdà sí ọ̀nyà arun orí rẹ̀ márùn dọ̀tí ni ọ́ ajímọ́tì ni ọ́ eléyìí kọ́ ni wọ́n ń pè ń gbéraga wọ́n bọ́ sòdodo ní pọ́pọ́ padà sẹ́nu ẹ̀ ṣé èmi sí wọn lọ́mọ bá sọ̀rọ̀ ìgbéraga kí ni wọ́n jẹ́ tó wọ́n jẹ́ ibi èèyàn náà ní gbogbo wa eléyìí jẹ́ bá n tẹ́ gbọ́ nínú hadith nípa pé àwọn tí Ànábì sallallahu alaihi wasallam tó béèrè pé ta ló ṣe báyìí láàárọ̀ yìí Abubakar lèmi ta ló tún ṣe báyìí Abubakar tún lẹ́nu ta ló tún ṣe báyìí Abubakar tún lẹ́nu ta ló tún ṣe báyìí títí Ànábì fi kàtá Ànábì wa sọ pé nìkan ò ní ṣe gbogbo àwọn nǹkan márààrún lọ́jọ́ ẹyọ kan àfi kó jẹ́ pé ó wà àlùjánnà èsì pé ń ṣe lẹ́ẹ̀kan láàrin síra wọn ọjọ́ ẹyọ kan ló ṣe gbogbo nǹkan yìí àfi kó jẹ́ pé ó wà àlùjánnà ẹnìkan kìí ṣe sàhábì wọn sọ torí pé t'Ànábì bá ń bẹ́ nìkan sọ̀rọ̀ gbogbo àlùmọ̀ ló ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń bẹ́ nìkan sọ gbogbo àlùmọ̀ wọn ń bá sọ torí rẹ̀ àwa náà tá a bá lè ṣe bẹ́ẹ̀ tá a sì jẹ́ mùsùlùmí torí káfíìrì bá ṣe wẹ́ ọkàn tó kàn fi àjẹrà rẹ̀ ó fowó rẹ̀ ṣòfò ó fi lílọ ọbẹ̀ aláàárẹ̀ rẹ̀ ó fi ṣe ránu mùsùlùmí tó náà bá rí bẹ́ẹ̀ ṣe ọwọ́ àlùjánnà Allahu azza wa jal kó gbàdúrà wa subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu alhamdulillahi rabbil alamin adọ́kẹ́ fún ọlọ́mọba tí ó ṣe nírọ̀rùn fún àwọn bàbá wa